Champion of Boston. I see a tagline that I'm more champion.
ékéde yìí. Yet this announcement. Bọ́ bá ní sàmì. If you can say amen. Mo dúró bí ikọ̀ àti ìrìn. I said as the Oracle representative. Mo sọ èyí fún ọ pé ayé máa dìde. Amen. Oh my God. Mo ní wàá dìde. Amen. Wàá dìde. Amen. Wàá dìde. Amen. Wàá dìde. Amen. Gbọ́ mi sà. Yẹ mi sà. Kí ná pè ní ènìyàn dìde. One day come one bride. Nígbà tí ayé rẹ bá fọ. When your life manifests. Nígbà tí wọ́n bá ń gbọ́. When they are hearing you. Nígbà tí ọ̀tá bá rí pé ò ní níbi kan tó wá débẹ̀. Tó wá lánà ọ̀ká. And they open their mouth wide. Bí àgbàdo tí ò lè padé mọ́. And they made their kudu close. Nígbà tí intanet kò lè ṣe láyé tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìgbà náà ni ìdìde bẹ̀rẹ̀. Ẹnìkan gbọ́ mi sọ. Somebody is hearing me, sir. Mi mà àwọn tó wà nídìí ọ̀rọ̀ rẹ̀. Kí wọ́n fẹ́ kó dìde. Àkókò ìtìjú wọn lélẹ́yìí. Torí àkókò rẹ̀ ti tó. Bí Bẹ́ẹ̀ni wí pé ohun gbogbo ní àkókò wà fún. Bí o bá wà ní àwọn tó gbàgbọ́. Èmi fi dá ọ lójú pé ayé ẹ̀ máa dìde. Ìláyà káwọn ọmọ yìí náà. Ló kọ́ Jésù. Ayé ẹ̀ máa dìde. Ṣé o gbà pé wàá dìde? Bí o bá gbàgbọ́. Wà á tẹ́wọ̀ ẹ̀ báyìí. Wà á ní mo mọ̀ pé wọ́n dìde o. Mo mọ̀ pé wọ́n dìde o. Lọ́wọ́ òkè. Mo mọ̀ pé wọ́n dìde o. Mo mọ̀ pé wọ́n dìde o. Ọ̀tá mi máa yọ̀ mí Jésù bẹ̀rẹ̀ yìí ni. Àgbẹ̀ mi dìde dandan. So gba pe o dide o awe o so gba pe o dide o so wi pe so wi pe ota mi ma yo mi Jesu bele mi mi abe mi dide dada ni soro mo gba pe o dide o na bi rai kada. Men yo laya kamasa mo so tele lo ko oluwa wa dide laye amen wa dide amen mama omo re yen ma dide amen daddy omo yen ma dide amen o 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 ma dide amen gbogbo eyan de wo ba everybody stretch your hand enu ara ye fi come je kienu re so wa pariwo wa pariwo wa ni by fire by force. Ma dide laye o ya dua o ko Jesu o ko Jesu o ko Jesu e mi o ma ko Jesu fire o ko ma dide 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 Yes, awọn ti o fe ko dide agbegbe re na wa. Surround you. Mama kan so wi pe. A woman says something. Only daddy. Omo kan susu to bire o. Just this is our only child. Ode fe lo Canada. I want to travel to Canada. Awon ara le re won lori. And their family have never traveled. Won de ti gbo. Won de so pe ko ni lo. And they said we not go. Mo ni say won gbagbo. I said did you believe? Ma gbagbo afun e to be ge. Omo yen a de lo. That children will travel. Omo yen lo. As she travel. E gbo n to sole. Here what happened? Ni ojo to mo yen won play. The day he entered to an aeroplane. Lojo yen gangan. Ojo yen gangan. Ọjọ́ yẹn gangan ni Anthony kò ní lọ ọfà yìí ti ọjọ́ yẹn gangan ọ̀pọ̀ ọmọ tó ń pè ní ènìyàn ẹ gbọ́ mi sà bọ́ ọ bá lè sà mẹ́ mo dúró bí ikọ̀ àti ìrìnjú olódùmọ̀ rẹ̀ bọ́ ọ bá lè sà mẹ́ wàá dìde láyé wàá dìde láyé mo fẹ́ kọ́ tú àdúrà yẹn gbà ẹ̀yìn angẹ́lẹ̀ agbẹ́ni sókè èmi lélẹ́yìí ẹ fa ọwọ́ mi ẹ fa sókè. I am tired of the cry. Give me hope. Oh yeah, dua. Oh Lord Jesus. Oh Lord Jesus. Oh Lord Jesus. Help me. Yes, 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 yes,
ilé wa. Ọjọ́ fún rẹ pé. Ọjọ́ fún rẹ pé. Èmi wà dé sọ. Oya. Ojú Jésù. Ojú Jésù. Ojú Jésù. Èmi wà o. Ọjọ́ fún rẹ sọ pé o. Wàyé dé bá yà dé sọ. Ojú Jésù. Ojú Jésù. Ojú Jésù. Ojú Jésù. Ojú Jésù. Ojú Jésù. Iwọ ma sori re. Amen. You will succeed. Iwọ ma dide. Amen. You will rise. Iwọ ma jeyan. Amen. Ti awon obi re ba nje ya lo. O ya lo mo ko be. Amen. Sori wa tayo. Amen. O kure wa ta wa tayo. Wa tayo. Amen. Wa kaju aye. Amen. Wa tayo. Amen. Wa kaju aye. Amen. O biri se ra dide. Amen. Aye ra dide. Amen. O ni seru aye. Amen. Na bi ebe. O biri gba mi sa. Ise to kojo lataro. O ta o ni fosun tuka. Amen. Enemy will not scatter. Iwo lo ko you are the one that gathered. Ori oni gba lowo. Amen. Ori olori oni gba lowo. Amen. Woni ko ni gba lowo. Amen. Woni ko ni gba lowo. Amen. Ejo Allah mo de yi. Ayo ka mo tabi. Fred no ya. O tai popo tin so ere wa lowo. Olorun ta lo fa. Amen. Elo en to po fe gba je lenu. Wo la o se ke we ko. Ogun ora gba lenu. Amen. Lo wu shut them. Angel agba enu. Amen. Wa ra no gba. Amen. Kogun e ko fo. Amen. Lo je yan laye. Amen. Yes. Oluwa wa. Amen. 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 Ni omo Olorun o. Jesu eni tun si se agbara. Lati owo apostle SMO Mustafa JP baba se bi oba. O fe si se iyanu. Itu sile igbega. Ona bayo lo se ile yi o. Iwo re wa ni riri si agbara lojo Sunday. Ninu isi ologo. Lago mejo uro si mokan abo. Wa wo bi Olorun se tu awon eyan re le. Ojo Wednesday. Ni padi e to aba je mu yen. Agbara lati se bi oba. Lago mejo uro si meji lani. Opo awon eyan ti re ti ti pe fun mi ase ti bale o. What in that direction? We go one. My dear, share me a to say you for one hour. That I come out when my Seal of Christ, God in Church International. That's your big express. That be airport road. And so for no kadakme. I just want to buy the land in Biobi. And so I let me share my pastor. I share that God to my boy. Jump your bar. On a balio loru kodis. Bo. Eda koyi la ni sejuka. Praise God. Hallelujah. Oruko mi ni omolade lati Ijebuode. Leti wa Beni sir Mbo. The last time ti mo debi by o ti le ni odun kan so medical laboratory technician ni mi so ati gba ti mo ti bi omo mo wa ise mi ori gbogbo bi ti mi ba ti mo ba ti ri ise yen ti ba ma fi debe won le ni won ti gba elomi won le ni a eni to kuro nibe o ti fe elomi idi so ko si vacancy mu mo sa gba mi for the past 1 year mi o ri ise so gbogbo iyen sa o sa se mo wa very very much troubled so Ijebuode le mi atoko mi wa
bo se wa di last week oko mi o sha bale mo bi mo so fun oko mi ni pe mo lo sodo awon parents mi pe mi o le take care mo ke mi o te mi mo bi o se nse mi mi o ni se lowo mi o ni anything so bi mo se de ni e so mo pada si Eko ni last week Wednesday so last week Thursday mo wa si program ngba ta sha pray ise yen lo sha wa lori emi mi like I was crying bi pe Olorun mi o mo ona to fe fi se mo sha need ise yi so awon bi ti mo sha ri ti mo send the CV mi lo ti mo se everything ngba to ma di ana I was so surprised gbogbo awon ti mo ti send the CV mi si lati last week ti won o reply mi ana won bere si ni pe mi won reply chat mi won reply mi de bi pe eyan kan tun reply o ni ah ibi ti awon post yen o pe se wa ko si nbe mo se mo le lo sise ni Imo State o po de bi pe mi o mo ti mo wa fe choose mo ninu gbogbo won ko se wa ko wa se te fe mu nbe bayi ah bo ti ma nse niyan bo ti ma nse niyan o ma se daba o ma se na wo soke won ni ko saye loke o wa ye fun mi loke o gogo fole mi iyanu loruko re sira ma bo so start abo toku ni so mo wa confused mo tun need lati pe oko mi bi pe offer ti de o mi o mo iti mo fe mu ni be so bi ise won de se je to ye pe mo le ti ba wa ninu lab ti mi o sise so ise mi ko faye gba pe boya mo ma gbo mo mi dani because awon nkan ise ti mo nse at the end of the day oko mi sa pada so pe yi to ba faye gba emi ato mo mi ni ki mu ni be mo fogo fọlọrun pe mo pada mu eyo kan nbe gbogbo awon to ku mo tun need ati ma send message pada ti mo nbeun bi pe kan jo nitori olorun kan ma binu pe mo ti ri better offer. Hey, so pe hey. Ki lo fe na? Better offer. Kole bere to fe na bere bere. Won pe kan lowo. Won ma pe kan. So ope mi elekeji, aburo mi to wa ni school. Ni bi last month also. Won sha post online pe Ogun State Edu Cash Fund. Ike bi gbogbo economy se ri. Bi pe awon omo Ogun State bi pe Ogun State government o fe fun won ni owo so mo ri lori gbogbo awon platforms so I was like ha tin ba lo te link to ba lo gbon owo account lo so mi o believe until one particular day small phone la bro mi den lo so mo man log in si profile mi school so ojo yen ati aro lo tin wa sokan mi pe kin log in si profile mi school mo sha later se lale ojo yen gogo ni deadline ti won fi si pe kini program yen ma end so bi mo se open profile aburo mi the first thing ti mo ma ri Ogun State Edu Cash Fund ha mo wo pe bo se je pe inu profile school ni mo ti ri I think this is authentic bi mo se click niyan won ni kin fi account number sibe mo fi si gogo bank details e bi mo se fi si ti mo ti e se ni kin cross check se mi o se mistake bo se gbe lo niyan la mo ba de pa aburo mi ah mo ti ri kini lori profile school e o mo ti ba e se o oni okay so ngba to ma ya o ba n pe mi ah aunty mi se e se mistake sha mo ni mi o se mistake ah won ma tin fun awon ore ohun everybody ni hostel won ma so pe awon rowo ah I was like ah mo sha ti se o boye wa di ojo kan o de ma n gbo iri owuro dada so boye o oni boya won ma send 5000 kan or something ojo yen o sha mo 5000 yen oni ohun lohun ngba to ma si bank ohun lohun koko stepping wonu bank ohun send the 5000 yen si account daddy ngba to ma di ojo yen gogon ni ale ojo yen o ri alert 50000 naira dide eyin wo le gba lati loni awa ni sir emi gogon le ri kan so wo bayi jesus Jesus, I need to see a better.
Lato Wapas to SMO Mustafa JP Baba Shabiaba. Over to say Yanu, it to Silla Igrega, on a bayo no say, let you. You want to want to release your barrel on your Sunday. Then raise your logo. Nago Metro, who are smoking abo. Why will be a lot of things to away on Wednesday? Need my dear to my Jamunya. I've got a lot to Shabiaba. I go there so who are cemented landing off my wing. I see that it's a performance. I'm shaking by Leo. What's in that direction? It will wanna. I get this year. I think I know to say you for one room. That I go man, one more room. There you go. Seal of Christ, God in Church International. That's your remedy express. That be airport road. And so for no kind of me. I doubt it's so bad. And I love it. You'll be. And so I'll let you have a buster. I see if I want to go my more down. You have a. On a ball. You're a lot of this. I said, no, me daddy. Authority released from my mouth. Ninja, ninja, Kenya, Ujenya. His men that make one somebody. And you are a paddy. The one you will be. Tajaki, Ujenya. I'll make it to be somebody. Daddy, call up paddy. I'm going to meet them. And Ninja, no man, and Ninja, no man. That help me. Kira, Ufenia, Latin, Dias. Easy for one to be lonely. But the kid, no, daddy, delight, Kenya. He's not lonely for you want to rise. And Nitoma, no one that will help you. Tajaki, no, my. Daddy call up paddy. You have another cancer with them. Hey, my wabba, yellow door, Lord. You want that will show him before your benefit. Hey, you and the bad. Such fellow. Oh, ne paddy. Amen. In the name of Jesus. Amen. I hear my fault. Amen. Yes. In Jesus' name, my Lord. Let's take our memory verse. Our golden verse. The first book of Jeremiah. Chapter 29. Verse 11. Jeremiah. Chapter 29. Verse 11. Say after me now. Nitori emi ma ero ti mo nisi. Nitori emi ma ero ti mo nisi. Said the Lord. Near Lafia. This is a free be. This is a free be. And not like by Kay. That's for you, give me an expectant head. I will let us see. Say it one more time. Nitori, me my routine tomorrow singing. Nitori, me my routine tomorrow singing. The Lord said there is angel. Most of you
ẹ kú oríire. I congratulate you. Bẹ́ẹ̀ni. Yes. O sangẹ́lì lóore. You drew an angel go. O se angẹ́lì lóore. You drew an angel go. Bẹ́ẹ̀ni. Yes. O pẹ́ ká ti se kan yìí. It's been long we've been taking this. Ṣùgbọ́n eléyìí ká se yìí. This particular one. O jẹ́ kí n mọ̀ pé. Let me to know that. Ọlọ́run tún bẹ, ó dẹ̀ tún bẹ. God is in existence. Àná tún wà, ó tún wà. Yóò dẹ̀ máa bẹ títí ayé. I don't see the existence forever. O la sànú angẹ́lì. He said we have an angel. Angẹ́lì yẹn mọ̀. And we don't recognize it. Láàárín àwọn èèyàn wọn ni. Part of this group. Àdáwọn mọ̀. We didn't know that. Mi ò dáwọn mọ̀. I didn't know that. Bóyá lọ́wọ́ fi ẹ̀ nígbà tí n bá débẹ̀. Maybe God will reveal to me when I get there. I can't see. Àmọ́ di lọ́wọ́lọ́wọ́ yìí. But right now. Èmi ò dá mọ̀ o. I don't know. Sọyìn tẹ ṣe wọn lóore. Ẹ kú oríire. Ẹ jẹ́ tó máa ṣe náà bákan náà. Ẹ kú oríire. Angẹ́lì ló ṣe lóore. Lórúkọ Jésù. Wà á dẹ́nu ẹ̀ bòkò. Amen. Sẹlẹ̀ mi bẹ́ẹ̀ ni. Awo inú òwò Genesis. We check the book of Genesis. Chapter 18 ni kẹjá wo. Orí kejì ni ogun. Chapter 18 ni kẹjá wo. Orí kejì ni ogun. Ẹsẹ̀ kẹ́ni. Verse 1. Sí kejìlá. Tutu ọ̀. Kẹ̀kan rọ̀ sí ẹ̀. Just quickly. Ká wo bí tá a máa bá débẹ̀. I see what we will hear. Ká tó tẹ̀sù. Before we proceed. Yes, Chloe. Ó ní wọ́n sì fara hàn ní igbó Mamre. Oh yes. Ó sì dọ́kọ̀ ní ẹnu àná àgọ́ ní ìmọ̀rù ọjọ́. Aha. Ó sì gbójú rẹ̀ sókè. Oh yes. Ó wò. Aha. Sìkíyèsí. Sìkíyèsí. Ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bọ́dọ̀ rẹ̀. Aha. Nígbà tí ó sì rí wọn. Ó súré láti ẹnu ọ̀nà àgọ́ láti pàdé wọn. Oh yes. Ó tẹ ẹdínmọ sílẹ̀. Aha. Ó sì wí pé. Aha. Olúwa mi. Aha. Ǹjẹ́ bí mo bá rí omi ọ̀fẹ́ ní ojú rẹ̀. Oh yes. Èmi bí ọ̀. A. Má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ̀. Oh yes. Ẹgbẹ́ mú ọmọ díẹ̀ wá nísinsìnyí. Kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín. Oh yes. Kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èyí ó sì mú oúnjẹ díẹ̀ wá. Oh yes. Kí ẹ̀yin kí ó sì fi ọkàn balẹ̀. Oh yes. Lẹ́yìn èyí ni. Kí ẹ̀yin máa kọjá lọ. Ǹjẹ́ nítorí náà. Yes. Ní ẹ̀yin ṣètò ọmọ ọ̀dọ̀ yín wá. Aha. Wọ́n sì wí pé. Ṣé bí ìwọ ti wí. Aha. Abraham sì yẹra tó sọ́dọ̀ lọ. Wọ́n ní ṣe ó sangẹ́lì lóore. Ìdú Adéjago. Ṣé bó o ti wí. Ìdú Asunsin. Àwọn tó wà ń bẹ̀ ní Tuesday tó fọsẹ̀. Tó wà ń kó nga ẹ kú oríire. Àwọn kan tí kò tí ní òkè nìyẹn. Some people still continue. Wọ́n ti rí ọwọ́ Ọlọ́run mi. Bẹ́ẹ̀ ni. Yeah. Ó ní ká bomi ká fọ ẹsẹ̀ wọn. Adéjago say water and wash their feet. Ó ní gbogbo tó wú yẹn. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ tẹ̀síwájú. Abraham sì yára tọ sára lọ nínú àgbọ̀. Ẹ́ ó wí pé. Yára mọ́sùn ẹ̀yẹ̀fún dáradára mẹ́ta. Ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Was referring to the woman. Ẹ̀yin obìnrin. Women. Please try to learn a lesson here. Ẹ̀jọ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́ níbí yìí. Kò mọ̀ pálẹ̀jọ ń bọ̀ o. Don't you know that a visitor is coming? Ó lọ bá lójijì ni. Went to me suddenly. Ọya sáré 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 lọ ṣe oúnjẹ. Ìyá fi mi tó bá ṣe wọ́n ni wọ́n ní. Àlejò wo ló dé o? Sọ pálẹ̀jọ ń bọ̀. O sọ fún jálẹ̀ pàjọ àlejò máa dé. Irú ìyàwó wo ń jẹ? Ẹ gbọ́ n tó ṣẹlẹ̀. Ẹ tẹ̀síwájú. Kí o pò ó. Kí o sì dé ẹ̀ka. O yẹ. Abraham sì súré lọ sínú agbo. Ó sì mú ẹgbẹ́ bá màálù kan tí ó rà tí ó dára. Ó dídí màálù tó rà tó dára. Wọ́n fẹ́ ṣàlejò. Ẹ ka bíbélì. Ó fi fún ọmọkùnrin kan. Ó yẹ. Ó sì yára láti ṣe. Ó sì mú òbí àmọ́ àti wàrà. Ó yẹ. Àti ẹgbẹ́ bá màálù tí ó ṣe. Ó sì fẹ́ kalẹ̀ níwájú wọn. Ẹ tẹ̀síwájú. Ó sì dúró tí wọ́n ní abẹ́ igi náà. Ẹ máa jẹun. Ó sì jẹ́. Wọ́n jẹ́. Ó sì bí pé. Níbo ni sára ayé rẹ̀ wà? Lala motela ya. In the name of Jesus. Igba tan gbo nje de ko bere yawo. When they brought the meal, you can ask for the wife. Amo igba tan jeun tan. But after eating. Ti okan won balẹ. That they have rest of mind. Won ni yawo e. They ask where is your wife. Won ti mo problem to ni. They know the problem he has. So that is why at time to ba sangele ro o mi mo. Angeli mo o mo ti se o. They know what's happening. E ka bi beli. O si wi pe. Aha. O ni mo agbo. Oh yes. O si wi pe. Emi o tun pada to won ni to to ni wo yi amadu. Emi o tun pada wa ba next year. I come back. Yes. Sikiyesi. Sara ìyàwó rẹ̀ tó ti wà 90 years. Ìwọ tó ti wà 99 years. Sara ìyàwó ẹ̀ yóò lóyún. Yóò dẹ̀ bímọ. Kánò Màdàyà. Ẹ wí làbò tẹ́lígà. Ẹbí o mọ̀ sọ̀rọ̀ tó dé. Tó ti rò pé wọ́n ṣe bá kú nìyẹn. Èmi ò mọ̀ sọ̀rọ̀ tó dé. Tó mọ̀ ọ̀nà àbáyọ. Mo ti ẹnu bọ ẹjẹ Jésù. Ìṣòro yẹ tán. In the name of Jesus. Yes, ẹ kàwé bẹ́ẹ̀ ni. Sara sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́. Ọgbọ́. Ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Abraham and Sara gbọ́. Ó yẹ. Ó sì pọ̀ ní ọjọ́. Wọ́n gbọ́. Wọ́n dẹ̀ pọ̀ ní ọjọ́. So it's unbelievable. Wọ́n tún lọ lọ́nà. Yes. Ó sì dẹ́kun àti máa rí fún Sara bí ìwọ obìnrin. Kọlọ̀mọ́yà. In the name of Jesus. Sara rẹ́ni nínú ara rẹ̀ wípé.
Yes, Oluwa. Ma gba mi pe
don't forget that program we need that your this program is very significant at four gbogbo bi o ba wa ni wherever you may be at make sure for one bed make sure you are there to ba ti dey rest state school once you get to rest state school o ti dey be na opposite police station opposite police station o ma ni agbara e gbo mi sa gbogbo eniyan pata everybody e gbo mi oluwa ran mi ni sa pata last time a special message see si for to e for gbogbo bi to ba wa wherever you make sure for one bed make sure you are right bo o ni lo solution you need solution Eliza Lila ye poja in ye da ti ku dale and ni o ti sha o mi re de koro amara na what day e gba mi sa a o la aye re koja in the name of Jesus he said e ma dide aye re ma dide aye ma fo wa de se bi oba agbara olorun ni ilu eko gbogbo branches wa pata no ma ni program they are haro yi lagbara olorun itare gbodo yi pada o gbodo ri owo olorun ibi ti se program ti se program laro yi eh ne kede I will announce it bara ne kede I will announce it apade umi pelu ogun olorun to ko jesu bari anugba ninu ibadan olodo yemetu muslim ni gana lagbara olorun ipade wa laro yi ati saki iseyin oyo township o ma ni agbara laaro ye pade jesu kede ri owo olorun loruko jesu wa se bi oba tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi abolorun fi si olokan lati se oko fun awon ti a fe se itoju won ni abuja for number is 30 32 67 02 85 Yeah, it's again. 30 32 67 02 85 Mustafa Solomon Moses de Mabujade ne Fort Park. Ekeji. Second one. 101 52 98 950 Seed of Christ Golden Church. Lo ma gbe jade ni Zenith Bank lo ko Jesu wari anugba aye e ma dide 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 program asale yi akanse ni akanse ni mo je ise fun won orun mi mo lo ko Jesu wari anugba wa de se bi oba gbogbo re jade Jesu oluwa wa Jesus name my lord Set on the balara ame aje mi oje ise baba me set on the balara ame aje mi oje egbo ikede yi ta ba ri o fa tin be lara ni ta ba ri esa tin be lara ni oruko Jesu Christi o ya ma jade ba amen o fa yen ko jade aisan lo ko ni o abi ko lo ko mo fa ni ase ni oruko Jesu o ya jade kuro be jade amen jade amen jade amen jade jade amen ba je stroke lo ni iba je arun tun man jan nu opolo maybe is insanity iba je ti e fori if is my grave iba je ni run if is stomach abi ofa kan yo lenu ni agbo ara re iba je ito sugar iwe ke to ko je e gba oluwa o ya ko jade amen jesus wo so amen jesus wo so amen jesus wo so amen bai wo so amen bai wo so amen let you ni lo wo yan se yi he said dike amen da olo go o kare bale apare baba orun ya ko fun eje jesus amen o de se baba amen in the name of the father sala oluwa wa in jesus name I for you say somebody I am next to testify is the give me to higher level ayo mo lorun o jesus eni tun sise agbara lati owa bo
us to SMO Mustafa JP Baba Shebi Baba. Over to say Yanu, it to Sile Igrega. On a bayo no say le yo. I wanna wani li si amare lo jo Sunday. Then we see your logo. Nago menjo uro smoke al abo. Why will be a lot of sin to a wing or a le? On the Wednesday. Nick Padia to a manja munye. Agbara lati Shebi Baba. Ago me so uro si menji lani. Opa wing a tine si te me fo mi a sheti ba leo. What in that direction it will wanna. Why the case yeah me a tiga anu to say yo for one euro. That ago man wama loru ni rigo. Seed of Christ God in Church International. Let your remedy express to be airport road. Eso for no kadakme. Oja uri sumare le lani biobi. Eso kale ni Shebi Baba Buster. Ashi atagwara to ma mo oja mbi oba. Ona bali o loru ko Jesus. Ibiti waro mo ti pari ise re si ni one agba israeli ko gbe o jade ku o ni yesu baba ni yesu ba ti de aye o gbe yen ni ta yi pada de ni one wa gba le jesu ni yesu raise up your head. I knew I would be here. I could Yesu. You are not a fit back there. Oh boy, I saw. Yesu. Yes. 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 Lata posheria topo gudifia kukure sofu Yesu Yoru ko Yesu Ovo ya wale Yesu Ogu to nya baba Yesu Ogu to nya iya Yesu Kone fakuko uma sofu Yesu Kone kitu fara hanu ayere Yesu Emi drobi weli ono wa la Moshu obi okanu awa posteli Ya afisa ilo Because he believes, Mopania, sir, I did.